Oh, dear, she sat at the lodge. Baba, she lost it. Oh, dear, she sat at, oh, dear, she sat at. Baba, she lost it. Oh, dear, she sat at the lodge. Oh, sorrow. Baba, she lost it. We no say ya no. Oti si serebo, Baba si la sepe. Oti si serebo la yimi, Baba si kuyo. Oti mi si serebo. Joko, mo fe gbadua adorun iseju adorun iseju melo mo pe ko ti e daun ko ni ja adorun a fe gbadua adorun iseju ko ya mura daada o to run ba ti n kun o ko wa boniki fi boju o tabi ko ra gbe iwaju ori re si ibi to ni sakasaka ni bi aro giri loke o kan ra gbe iwaju le bayi o wa rin ma orun osa lo ni isin ogun ti ma le orun lo moko nbo mo ni ko gbe iwaju ori le ma gbele bi to dan ibi to ni sakasaka ibi to ni sa iru ibi to ni sakasaka bayi to ni sakasaka yes iye ma kai e gbe ori omode orun oseki hallelujah hallelujah adupe lọlọrun pe ojo yen o di olowo oya ju di olo oya so pe o le ko bayi mi o n se ti emi na n se kini n se temi ni amen mo gbọ ko ye won ti gbọ ni waka na pe mo so wi pe ki a dakun ki a mo fi oru meta yi sere eyin ti e o si nbe nigba ti mo n so bi iran na si waye laaro Sunday. Hallelujah. Emi ati ranse Olorun kan be na ni lajo duro nsoro moran ti dada awon duro bayi mi duro bayi ohun ti mo si ma ti mo ma ni pe oto ni o ejo ki ma nso yan ejo e ma so yan ki o ki mo wi bi ejo gan se bruto to ba gburu eyan yo to ba ti di pe ejo nso yan ti nso yan ti ku ni eleyun e se ejo
Hallelujah. E jonya wa orale o to bi gan o to green lorale me apa mo ranti apa left tente mi ati ejo nsoro ni apo tun tim emi lo rorun fun lati ri daada toruju ni emi koju bayi emi ri en ti mo ba soran yen lo nso awon na ti wa fe egbe oju kan ri lai ti e so fun ra wa awon gbegi kan emi gbe kan. Hallelujah. Awon ne ko gba gi ti won mo gba ki won gba mo giri bayi odo je emi na gbe temi le odo je ewo ni ha bayi kene ha nish ani aye ma se bi arugbo bo mo ni an se. Hallelujah. Aye ma se bi arugbo. Praise the Lord. Ekoto bi gan. So la ba tun mo bi to ra simo. Igba ta si ma ri kan yi, o ti wa de ese, o ti ko sigbo, o ti sumo ese ni ti nso yen, o ti sumo ese re. Ti sumo ese re la pa le. Ebe ni mo lo ro fe ati ri. Ah na ri sugbon ko ti e wa si nkan tan le se fun mo bayi o ti sun mo me ba na fe gba ni nkan be hun fun mo gbara won ni nkan o wa rora gbe ori re seyin die bayi o wa fe ori yen ese yen lo fe so bi se ngbe ori yen bo ale bayi mi pade lori e gbam ori e ba fo ori re fo e si se ha mo. Hallelujah. Mo so mo ni ejo ki so yan o. Ejo ma so yan. No. Bolo yen ti Olorun so pe o fi ifoya yin ati eru yin si ara gbogbo onbe lari eniyan titi doni ko to ti joy ti gba yen ma ni o si nbe nbe. Ko ba ti di pe ejo nso yan iyen ti po ni ju po le jogidi o ti di ke mo loda o ti di ejo aransi. Praise the Lord. Bo ti ka ese kan fun yin ni ojo Sunday ninu wi ni wasu ori ke wa ni ese ikokanla ni toto ti ejo ba buni san ki a to wa ma tu loju ko si ere fun oni tujuma. Praise the Lord. Iyan ni pe ti ejo ba ti buyan san ta se wa ntu loju ko ni tu mama on to da ju ni keyan ma ko je ki ejo bu ohun san. Praise the Lord. Mo wi loruko Oluwa ejo aye ko ni bu wa san. Amen. E ma ni kin bo so lori who want to challenge your authority. Ta ni o fe pe ase re nija. Who want to challenge my authority. Ta lo fe pe ase mi nija. Who want to challenge our authority. Ta ni o fe pe ase wa nija. Gbogbo yin e so ide yen ki n gbo o. Iwoda o bo se soro. Se bo si ya ko wi lo wa wi yi. Excuse sama. Won fe mo owo. Won fe mo owo. Won fe mo bo ti bo se wuwo to. Won fe wo boya okan ya ele okan lenu lasan.
mo de fe so fun pe ko si n to buru nbi kan nikan pe ase re nija bo ba pe nija na ni yo le mo inu aye ta wa gan aye pe nija fe kan ni na haleluya aye pe nija ni nla wa so dadan ni ki awon eniyan kan pe ase re nija emi wa n bere laaro pe ta ni eni na ti yo pe ase mi nija so be ki n gbo mo se bo soro dada ni efese yin mejeji ti le ke sare gba amen e gbo oro ti omo olugbe yen so fun mi ti a o ma ni igba yen omo konrin to kuro ni bi yen mo so fun mo lo so fun mi pe daddy mo ni sa oro re si nbe nbi ti mo ka si mo nba da bo mo nbo wa o omo mi a da bi omo oni na kuna oni lati odun ti mo ti kuro ni sesu oni bo re e fi mi sile ki se yin nikan mo ba sise sugbe yin ni mo ma nri sa toro ba le to ba ti doju e wa e to mi ni bayi o lokan o so ti mi o kiesi na lo wa yiwo yi o o la won se ipade yen ni church o lo ba deri ti mo wole o le mo so fun aranse olorun wi pe adebisi ni ko sori ofe te ipari o adebisi ba mi nita bo si lu ide na nwa mo bo si ta church ti yan wa sora laarin awon iranse olorun yi o sora laarin won isara won o lohun o kiesi hallelujah ngba mo wa mo nto sele a wa gbe o tabi ki o wo ko ni lu yin ka wa pade eni garage ka jo lo gbadua sojo ti a wa da fun adua yen lo wa so fun mi pe ogun kan ti recommend fun ni oni gbogbo gba de tin se ayewo ri tin seun pe ni na hospital gan ti pe lo ngba to nda pata mo ri tin seun pe sugbon nigba ti mo ti gbadua fun lori phone yen yen se wa ri tin seun pe nkan kan kolu edo nkan ni so pe ogun ti wa ko fun oh my God. Hallelujah. O se se bere si ni lo ni kin je ko nlo die ko fi lokun. O nbo o tori mo so fun ni oju adebisi na nu re ti lo le. Ibi mo fe lu. Daddy mo nbo atun ina yen da. Mo nbo atun ina yen da. Ina yen o jo wa atun da. Se mo mo pe to ba atun da yo jo awon. Yo siki. Yo jo won. Say what you want be happy. Emi o beru en to n fe pe ase na nija. Iwo sa kokon ni idaloju pe ase na si nbe nbe. Ni bo wi jari. Ti e da mi lohun. Ah. Nipa wo ti aye yan be ri bi aye baba sala. Ta aye yan ba ri bi aye baba sala. Baba sala to lo ku ode. To lo fe bore hun lo ku ode. Oran ti mo. To do ko de to gboro maalu ti maalu se bo to fi gbe ta adisagba mi o hallelujah sori obo wo de nu o nigbo ti ba n pariwo e gba hun o ngbo ba reran ko sori pe kilo mama askisa emi o pe ken ti o pe ase yen nja o mo wa iwo sari pe ase na se kini e pe oruko Jesu Oluwa to e bere fun ase to suru pe nja kini mo wi en ti o challenge e gan yo ronu le meji kimo ni yo se yo ro le meji pe sori hun o si sa sori se pa hun o si kan to yi ase ati agbara to suru pe nija fun eni keni emi mi moran sinu aye mi egba o je soro oruko jesu
ase ati agbara ase ati agbara to soro pe ni ja fun eniken e mara sinu aye e mara sinu aye mo bere fun ase ati agbara to soro pe ni ja o mo soro ojo lanu e ko fun oba wo ba o loruko jesu loruko jesu ase ati agbara to soro pe nija to soro pe nija ase ati agbara boa jesu oluwa amen ojojumo ni golayati ma npe ogun israeli nija o pe won jokan kin bo lo se o pe won jadaran eyin eru Saul se nitori ki eyin le ja nko le se wa ni filistine kan lo hun eyin eru Saul e wa enikan ninu yin to ba to be ki o koju hun ki awon jo wo to n ba pa eje eru awon nu to n ba se pa ohun o si ti wi fo ogoji ojo ni npe won ja ko se enikan ni to le gbin igba ti omo kekere yi de eni to da re loju kini mo wujari oni ta ni alaikola yi ti o ma pe ogun olorun alaye nija e pe oruko jesu oluwa ti won ba pe onja ko da ya ti o ba si pe nija ko da agbara ti ase mi mimo to soro doju ipenija ko agbara ti ase mi mimo ti o rorun peniga jo wonu aye mi egbaru are oruko nla Jesu Kristi oba me be yes yes agbara ti ase mi mimo yes to soro pe nija mi mimo mo bi on mi mimo mo bi on mi mimo mo bi on agbara ti ase to soro doju pe nija ko o ya ro sinu aye mi bayi boa boa Jesu oluwa wa e gbadua o ejo aye o ni san ejo aye o ni san mi ejo aye o ni san wa e pe oruko Jesu Oluwa to eni ina ati agbara ti ejo aye kankan o le soma kini mo ni ogbe mi oko ayo omo mi emi mi mo yo daluwa e gbadura oruko la Jesu Kristi baba o loruko Jesu loruko Jesu ina ti agbara ti ejo aye o le oju ti ejo aye o le soma ina ti agbara ti ejo aye o le soma e mi mi mawo ina ti agbara ti ejo aye o le faraka e mi mi mawo boa boa Jesu oluwa
so pe me me ma pa oro ina sinu mi ke mo wi oro ina hallelujah oro ina e me me ma pa oro ina ti ejo ayo le sumo oro ina ti ejo aye nsa fun teju aye njera fun o ya po sinu mi e gbara bo se be soro veru ko Jesus Christ ai ai oro ina ina gidi ti ejo aye njera fun Veru ko Jesus Baba Baba Mo gbadura Veru ko Jesus Ah Baba Jesus Baba Jesus Paoro ina lasino Baina re sinu mi a mi ma Baina re sinu mi Dua dua Jesu Oluwa wa So emi ati gbogbo n to so mo mi di na So wa di na Ina ti ojo aye o le sunmo So wa di na wa dina atemi atun gbogbo ti setemi so wa dina egbara woru ko la Jesus Christ ai woru ko Jesus mo se bo gbadua so wa dina Loru ko Jesus ti Nazareth Atemi Soma Soma di na Oba wa ba o Soma di na Oh my God Oh my God Soma di na Soma jade Ah! Ah! Jesus! Oluwa wa! Amen! Ẹran ti pe mo le mi ati eniyan soro. O nsi le ma egbe ogiri kan o nso eniyan ni. Ki mo ni si? So. Ibi ti isegun ako ti fara ni pe a. Ki ni mo pe? Riri taari ejo yen in lo fun wa ni isegun ti won ta ba ri te dodo eni yen e wa gbadua hallelujah ina nla ti imole ti okunkun ki farasin fun ina nla ti imole ti asiri okunkun ki bo fun O ya da sinu mi en to fe ran ko ba ra Oru ko la Jesus Christ Soro jare dada O ma soro Ina Soro jade Oba wa ba o Ina nla ati imole ti okunkun le farasin fun O ya da sinu mi Gbadua Jesu Oluwa wa ani kan sare ma joko ti o fi ka ese beli mejeji
mo so fun pe adorun iseju mo fe fi gbadua inu e na ni nti soro olohun adorun iseju na hallelujah ade ti lo bi mewa gan be bayi ni o nde kunu ni kori 16 ni ese 16 ati 17 yes ati ni ati Luke kori 10 ese 19 ti awon oloro ti ohun oloro kankan o le pala ti ashe ati agba ti ohun oloro kankan o le palara e mara suru aye mi e gba ru ara oruko la Jesu Kristi baba o ashe ati agbara ti ohun oloro kankan o le palara eme mi mara suru aye eme mi mara suru aye loruko Jesu ti Nasareti ashe ati agbara ti ohun oloro kankan ko le palara o mo soro ashe ati agbara ti ohun oloro kankan le palara bua dua na Jesu oluwa oluwa se be ogoni folo loke Jesu oluwa wa ejoko hallelujah amen gbe nmo pe ko koro lohun ti mo n ba so laaro yi who want to challenge my authority ta lo fe pe ase na nija who want to challenge the authority ta lo fe pe ase wo ni mo so pe ta lo fe pe nija asa na ni aka ni Mark 16:17 ya ami won yin yo mo ba won ti o gbagbo lo ndo ko mi ale emi su jade wo fi ede ti to soro ti en ba si won to ni oro lowo ki yo pa won lara praise the Lord. Lati enu Jesu Oluwa lo ti wa. Ko fi oro in angeli. Ko fi ran apostle kankan. Enu ara re. Lo ti so. Amen. Saaju ojo yen lo ti so kan ni iwe Luke ori kewa. Ni ese 19 oni kiesi mo fun yin ni ase lati tejo ati akeke male ati lori gbogbo agbara ota ko si nkan petu ki o se hallelujah amen Christiani ati awon atele Christi enu se lomo ti ya to gbe yi hallelujah Christiani ati awon atele Christi oni a so fun wipe afun won ni ase ati agbara
lati tejo ati akeke male ko si si on konti o pa won lara. Now taba so ni pejo ati akeke tabi awon nkan pa ni lara mi nje mo pe ki si awon ti afojuri nikan to je eran ko ti afojuri ni Jesu so nipa awon eniyan kan be ti won da bi awon nkan yen awon kan wa ti an da bi ejo awon kan wa ti an da bi akeke awon kan be to da bi pamole ni won won pada eniyan la ri la mo won si loju awo eniyan ni nbe lara won ohun eniyan ni won fo lenu sugbe mi awon eniyan ni nbe ni ninu won te ba ti e gbo uruko te ba le gbo uruko te ba gbo oriki dani gbogbo ti oriki dani ba ti ba nje oriki mo dani la onilo ase to lagbara lati baru won gbe o ati lati ba won lo oriki e so pe oriki dani eh danjare e se mo gbagbe mama wa lo ko ni jon mama fashion oruko nroni oriki nroniyan oruko nroni ki nroniyan oruko jesu romi yeye eje jesu oruko atoriki dani excuse ama awon tin je oriki yen o laye iwa na le je kan nu won yes alabagbe re le je kan ninu won yes wo eni ti a jo bi yin po o le je okan nu awon tin je oriki dani oga ni bi ise colleague ni bi ise o le je okan lara awon tin je oriki dani hallelujah kini oriki dani Genesis 49 verse 17 ema gba o dani yo da bi ejo le ba ona bi para mole ni ona eyin ba mi te mo para mole e mo ti se pin pa e se mo ti se pin pa mole ni e mo ti se pin para mole e mo die ni yo ba ile re ni ki mo ni yo se e le ri o da o lo si kereju nu ejo ko si nto loro to nlo kereju e le ri mo ranti ni odun kan ta wa nkekeke mi ataburo mi lo so kokoko a lo se lu kokoko awa oda ejo yen ma ati eriri igba ko ta ma ri na niyan ati wa pa a kan ba a dede pa o a si si pa ni ki mo la si to ba ye pa ri a to pa a kan so ati wa ge ladamoko en to wa je gbon dadi ti wa baba gba awon wa nbo awon lo soko ti an sale wa ba nbi ta tin fi ada yi ki ta tin fi se baba ai eyan mi nbo ti ri pa mole te pa ijo la to mo pe ijo la to ni mo to da mo pe pa mole le oko e ko si to bi o sugbo loro buruku ni hallelujah ololorun lo mo yo yin o daba ololorun lo mo yo yin e olorun ka so toto olorun mo nko mi ki yona ro po gbadura ko gba ma gbadura agba ba le ape ya agba loko fo lana olokun po olorun mo yo to olorun ri po ti dan to o ti mo nti o ba ta baba agba ko ta emu baba agba agbere ko tan roba ko fo dalu baba agba ba to ba lo fi wo banu olorun mo bi o se yo hallelujah tori pe o ti se kini ya egbon ti beli oriki dani niyan ejo le ba ona pa mo le ni e ba ona oya tun be dani yo da bi ejo le ba ona bi pa mo le ni ona ti bu e se so ni gigi se ti mo ibo ni ti bu e se santi e hallelujah ti bu e se san ni
Praise the Lord.
kini mo wi o olorun ko rira kenya ma ra o ko rira gan ko ma okun wo on te ba ni o se nu egbe to wa ti o ba ti je pe iran lo fi se ma se kuku ma se hallelujah ha ti a ma kini kan aye ye wa ti e lo sos la lo sos ni ti kini kan ti wa ah kini kilo o se gan kini de o se kini kini 500 naira won ni o da fun olope lope ye losu kan bi o ba da 500 naira nbe na yo round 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 to da ureti o ureti o ureti o ni penu ureti o ureti o lesson ise ti abi kini ba ti wi ise ti o le ore ni abati e pe ore gan ko o ba se o se re lore bo se o ko re ri o ko re ri o ko re ri hallelujah ise ti o le renu ti ti ram ba ti se kini to ba ti wo bi ra ti wo hallelujah ki dada o ni number 21 4 to 6 awon eniyan na mo tanka yes aha won ba olorun so kenya won ba olorun so hallelujah eyan ti nba bo olorun so ehe awon eniyan na Oh, yeah, now, so. What's the minute to myself for by? Sora for your own. Number 3. Lati body, I want Timon silent your authority in here. I need to battle alone. To the people who say to Luigi. Praise the Lord. Amo ta kan be tun o se tuluju. Bele lo so be pe won o se tuluju. Ni Psalm 58 verse 3 and 4. As Psalm 140 verse 3. Won o se tu. Won o se tuluju. Hallelujah. Bibeli pe awon kan ni alahan ejo. Ahan won bi ahan ejo ni. Teyin o ba ni agbara Olorun o se da won mo. Bo la si de yan bi da ni mo. To ba ni ebo ona to nti oro pamọ le re tin we nti yo busan gigise o da ti busan gigise gbogbo eru ri eni yen igbo hallelujah oni lo agbara olorun agbara olorun Psalm 58 verse 3 to 4 lati nu iya won ni awon eniyan buru ti se iya seri ko si ogbon ti a ri dasi won ni ko wa agbara olorun ri atinu ya won ni ti ya ntin se kini ti an ya won de gbo itu loju ehe lati inu iya won wa ni awon eniyan buru ti se iya pa won ti sina loju kan na ti a ti bi won won a ma seke oro won dabi oro ejo won dabi adi ti ejo pa mole kini epo ko yi aditi ejo ko gbo nkankan ko gbo ngbe ti re ti hallelujah so agbara olorun nikan lo ka pa won o le ni won loga o le ni won lomo legbon o le ni won laburo o le ni won labagbele ko sibi to ti le baru won pade iwo ni o gba todun won pe ase won fe ma ase wo lo ni gan Robi Oluwa ti nbe ti emi e wa.
lati ipade aro yin lo bi enikan ni ba pe ase na ni ja yo ri ja olorun amen mi se bi yo samin amen gbogbo en te ba se ana ti fa won yan jo sunday tin boy ede te lu na mu so fun yin yen ejo aye ko ni bu osan ede te lu ni yen be ba tin fe ami yes won lara mo ti so fun yin bi wo bara yi ba nku omo re wa ngbo ba lode so gbo ko wa si kini ko wa ko no ko wa ku omo ni ko wa ku omo ni hallelujah mo ko ni wo iwo ni wo di wo ti koja gbogbo yen kele n ba mi so kele de ke n ba mi so awa ta n lo so di family to ye po di o di monday ato di kini e wo le eh ko ya ju ko yen pastor gan ni se ah ni se o ah ni se o ah ni se e si le ma wa church wa jo eh ni se kankan eh ni se o ah ni se o ro ogro o wire ro ma pa ni se nbe le kade lati inu iya won ni awon eniyan buru ti se iya pa won ti se loju kan na ti a ti bi won won a ma seke oro won dabi eoro ejo won dabi adi ti ejo pa mo le ti o di ara re ni eti o ti di re leti ti ko fe gbo ohun awon atuni loju kini ni o fe se agbara olorun lo ka pa awon mo se tu opoko ko wa eran gbe ko se egusisi ko gunyan funka o se dana gan yo lo ti etun rowo gunyan fun o tun rowo se be fun hallelujah abe ma wo nkan bi o ma tun ra so fun ani mo so fun ara nkan o ti pe o tajo dagbala bule o pari kini tin pe aye teacher college ti je hallelujah teacher college na won pe che grade 2 ni hallelujah o te da pe modern school lo nti pari ngba yen modern school lo pari ni ati fun se teacher lo tin teach ni school owo osu akoko to gba bayi lo lo ko fun iya gba wa keke ma ti e ti ku so lo lo ko fun ya le mama e ko gba to su to tele ko gba mi ki mo ni o se mo o se tu loju ah mama nda ko mama yen ni da ko e mo to fe kilo ki re ni isin mo dupe lo jesus a ni kare iwo na lo to be ha ma dara won loju ede ti ma pe fun mi ti ba bule niyan yori emi o wa kan njo kan lo sa bo se ri mi lo sa o sa wo yara re lo hallelujah de tri yawo omo re mama nko ti mo ri ni se ni mama mama ba silekun yare o silekun ah kare oko mi iwo na lo to be hallelujah ah ta ni gbe na woju ah mo da ki o kire tan tin tin loku hallelujah yo kan fi ya jera won o je mo se egbe ori buruku ti o ba ti eje egbe ti o ju to kan ku le lasan to ku hoho gbogbo mo wa di ran dan je mo se egbe ya to ba si se mi ni o fi koju so gbo pe mo ni ko se tin ba ti ponso odun ti mo lo su ko wa o kunu ke mo lo se o ku fefen nu nga ju kuworo to do ba kuworo ko ni da o ma kigbe ni ina o olo bien lo ya ngba ti anjo lo ya olo bien leri o so fun pe so ma o ma lo fi sawun o ki mi ngba nu o ma lo fi sawun hallelujah ki dada o ma pe mi muri lo fi sawun pe tin benu mi o fi o fi gba di te bi pe awu mo se gbe fun re hallelujah ene ka ma ba nki olorun mi ni afuye gege iye oro radarada oro rada afuye gege olorun fuye gege ko ani awu mo se kini awu mo se gbe ma je ngba lenu ko ma po olorun la fuye gege o hallelujah baba ti mo bo se ki olorun je dale ko mo ku lo daran mo re olorun a ko lo nla fu ye gege e ba nkan ni ya nla kan
ma pe ti o ni fun nu won so po fu ye ni nti o se ki se o ni fun hmm ba ti e wa se ti ka tan agbara olorun nikan won se tu loju be so fun pe e ka 143 oro pa mo le nbe ni ni aha won ben oluwa 143 oluwa mhm Yomi kuro lowo okunrin kani. Ayin. Eni ti o ti pinu re. Mhm. Lati bi irin mi subu. Mhm. Awon agberaga ti de awon sile fun mi. Mhm. Ati okun. Won ti na awon leba ona. Won ti dekun sile fun mi. Se wa lo si nkai. Hallelujah, hallelujah. Mo ngbo ti ejari. Wọn pa ahan wọn bi ejo gbọ mi dada se be kejo tun wọn kan dan kankan le ti won eri bi loro yen ni o en ti ni oro pa mo le nbe le tere ki lo nilo ati se oro lasan lo nilo ati so saye eni to fe ba ti eje praise the lord awon ti won ba je alahan oro be irin se gbogbo nti an le se awon so pe o ma na awon mo o le ja tori ko si agbara aja lo won ahan won ni lagbara won wa ohun ija won ni ahan hallelujah epe ebu oro baje ti we be ni ja nti enu praise the lord ohun ohun ba wa ya mighty ego So ti ka tan ni afi to ba gba agbara olorun ni ru won ofi ni soro se si ola ni oru ahan won ofi ni mu obi oru ejo ejo aye o ni bu osan so pe awon ala aloro lahan so be ko tun de dan yen pe so pe awon aloro lahan won ni rise se nu aye Ame dada. Omi. Nitori awon to fe challenge pe ni ti fe challenge authority re. Ki o le ni agbara lori won iwo fun re gbodo yago fun oti mimu. Bibeli je ku ya Bibeli fi oti han wa bi ohun ti buni san bi ejo. Nta lo mi esi de la yo ti fi muti dan. Hallelujah. Ngo ba muti yo ni o ma soso ku so si yawo ni o soso mo ni o so sare tori nta mo emi o ti ba gbe senu e na ni o mo wi emi esu ti nba o ti rin nti an ba fi sile na ni o se kini ni o mo so o le pe ka da fe n to gbe kini ibi hallelujah o le ni agbe ko to arin ede ta la agbe ko tun sa arin ede yi abaye re hallelujah egbo se egbe ko to arin ede hallelujah ah ikan so muti o ikan se o muti mi so fun aburu mo mi a wi afigba a lo muti yo to se o subu sa arin agiyan irun ibe lo so mo ju lo wa jara ba eyin kini ti e eyin e fun si awa po ba alelu ko ri ogogoro mo ma labule ti won mama mi ti lo so fun atin ti ogoro be pe ba tun ta ogoro fu osu ola lenu yin bi o se ri fun re won ba ta fun mo ya wa lo abule to jina o wa mu yo lo nbo abule ti e lo subu nu gbo nu agiyan erun awon erun awon ah awon erun won se convention gbo da rojo won ni pati pati gbogbo ara to ti jebi won ti jebi ah o mo se o hallelujah emi buruku ni emi buruku emi omo ti owe ori 23
20 to 21. Proverbs 23. Ma se wa ninu awon omuti. Ninu awon ti o nje eran ni ajeki. Yeah, you know. Ajeki. Eran abi unje. Ninu awon alajeki. Awon alajeki. Hallelujah. Oya kan ka. Kori ma. Ma se wa ninu awon omuti ati awon wo bi alajeki nitori pe omuti ati oje ni yo di talaka ki won ni yo se kini ojo di talaka ojo omuti o ka lo ma ni nitori pe omuti ati oje ni yo di talaka ai Ole ni yo si fi akisa bu ara re. Ayin. Ese 29. Tani o ni oshi. Tani o ni ibanuje. Tani o ni ija. Ija. Tani o ni aso. Aso. Tani o ni ogbe lainidi. Tani atun ni. Se mo gbe lainidi. Est-ce que sa ri gbo lare na ni eni mo gbo ni o ti ni ri. Bo e boyo ti nsubu logiri ni amo. Tani o ni oju pipo awon ti o duro pe ni bi o ti wine awon ti o n lo odo ti wine adaluwo iwo ma se wo ti wine pe o po nigbati o ba fi awo re han ninu ago to ba to danu ago to pon yes ti aban gbe mi to n gbe mi ti o n dun to n dun nikeyin Abunisan bi ejo. Asi banuje bi paramole. Asi bunije. Abunije bi paramole. Se to ba fe to fe bori awon to le ti an le pe asere nija. Sora fun oti memo. Ni ipari mo se ja ogba tutu o. Se mo tan pe ni ja ogba tutu. Hallelujah. Ogba. Ogba n so nipa ifowosowopo lati se nkan. Yes, agreement to do something. O n so nipa accord. Ajo fenko. Ajo sadeun. Ajo gba lati se nkan kankan. Ogba niyan. En ti wa nja ogba n sin le ti nye. Praise the Lord. Beni wa so ma pe en to ba wa ja ogba. Ejo busan. Eti lori ese. Hallelujah. Eke konin la. Hallelujah. Ejo to bi jube lo. Hallelujah. E poju yen tan ka lori ayen lo. Ora o ti kun. Oruko Jesu. Olorun Alaanu iwo ni mo be laaro yi. Eyi ti a ti je bi nun ti a kiesi. Ti awon yan bi Dani. Awon to ma npe ase ni eniya. Ti a fi di rowo mu. Boya nipasẹ Iran wa nipasẹ Iran boya nipa fifi ti si etan ati arikereke satani boya tori pe akuna lati gba agbara re to ye ki agba ni awon alahan buruku yi ni a fi le ri sese olu adari jowa Gone for the Kuluwa. Emema, Oyakbewa. Luru called Jesus to Nazareth to call for Agbara. I felt do you call Bamale at ye, Juni. Nepa Sherebaji, Oyak to Alay.
gbogbo en to lohun wo pe ase ta ni nija e mo ya dide si won amen fun rara re ni o doju ko won amen oh my god e mi ma doju ko won amen ogo ni folorun loke amen e dakun ni iseju pere ti to ku yi mo fi adura se o kori ko le gbadura lo se wa nbi o bo se ojo ale ati olowo to time te ko ma bon soru ni dojo de ti rogbon eda ko wa ye ko wa joju ojo to tutu ni o wa ko bo to wa ma sun amen ibi ti mo pari esi ninu ogbe mi nbi ni pe awon alahan buruku yi awon pe awon a pe ase ni nija yi o ba ni buri ogbodo je aladua on lo mu ti oni sam yen fi gbadura ni 143 o gbadura yen ni adura la wa na fe gba bayi sam 140 verse 3 won ti pon ahan won bi ejo won pa ahan won bi ejo oro pamo le nbe ni abe ite won nitori pe oro pamo le nbe ni abe ite won e wa gbadura oluwa gba mi se ya lo wen to lohun o fu ejo aye san mi olorun gba mi jesu gba mi alagbara gba mi lowo ta ni to lohun o fu ejo aye san mi e pe jesu wa ra oruko la jesu hey aye aye gba oruko Jesu lowo en to lohun o fejo aye san olorun orun gba mi olorun orun gba mi ajinde ati gba mi oruko Jesu oluwa gba mi gbadura Jesu oluwa wa wa je ki ri igbenija re ni waju awon to lo o fejo aye san mi yi je ki ri e pe jesu e waru a oruko la jesu kristo oba awon oba je ki ri igbenija re o ma soro Wa Jesu Oluwa wa Amen. Hey. Se na ti o ki dani. E na ti. E si be yen dani o. E si dani o. Dani yo dabi ejo le ba ona. Abi. Dani yo dabi ejo le ba ona. E so pe ejo le ba ona. Bi paramole le ona. Paramole le ona. Ti bu ni so ni gigi se. So be ti eni ti ogun yo fi subu seyin. E pe oruko Jesu Oluwa. Ejo le ba ona. Bi o se wi na niyan. Ejo le ba ona mi. Pamale lona mi eyin ogun olorun o e fe ori won tutu e gbadun abe oruko la Jesu Kristo o jule on pamale le bona eyin ogun olorun
to won lori tutu loruko jesu ti nasareti e fo won lori danu e fo won lori danu o ma soro yes hey jule bona I want Pamela le bona e fo ori won dan boruko jesu oluwa wa bo ranti pe bo se bi ori re bo bayi ni e mo fo igi ma gbari e hallelujah ejo aye to lohun wo bu mi san to lohun mi san so omo bo se ya ejo aye to lohun wo bu mi san ngba na teyin o le sa igba koja ni dani o se kini ni o ba si ejo aye to ba so na ireti ati bu mi san ine mi mi ma wo o ya run danu e gba lodo a o la jesu bi o ti mbelaje e to le nwo bu ina la la ina mi mi ma wo ru jesu kristo We want done. Bad. What? Jesus. Oluwawa. Ta ni nfeju aye wa mi ki ejo aye wo ni nso mi e mo ya ka mo baba ida olodumare ka won mo baba se ki e pe jesu e gbaro a oruko la jesu kristo Baba Jesu Jackie dare ka won ma ba Ida Olorun Ida ina ka won ma iduba O ya run won dan Boruko Jesu He died now. Well, you are one bad. Yes. Do Yes. Amen. Bad brother, I want Oluru Lahan. Anybody want to eat Jama or Juahan? One law, Esobena. Oru pamọ le npe na won gbogbo nti ani bi o ija nti won ni ahan right iyan laida bi oba mura aida won ma ba na ti an ba gbe iyan se pe be ni oba mura ipe won ti an ba ba iyan je ti an ba yan je loju iya to binu iya ri o korira e to ba joju ko je iya to binu ni an ba je loju e iya ri o koro e tori pe oro nbe ni e poruko jesu awon oloro lahan je won o sera won lori oro mi eni to ni oro lahan to lo nfe se mi en to ni oro lahan to lo nfe se omo mi to lo nfe se aya mi je won sera won e gba laru a uruko la jesu kristo
Adua. Doru ko Jesu te Nazareti. Awa ani orula. Je wo shira. Doru ko Jesu ki wa shira. Lori mi ayoma ki wa shira. O soro jadu. O soro jadu. O soro. Jesus, Oluwawa, Egbadua. I don't know if you said you to Hallelujah. Egbadua. Ejua mubina. Agbara kan soso to segun e onejo de ti mo si gbe soke e kanu na ma Israeli to ba ti wo awa ko ni John chapter 3 bi Moses se gbe ejo soke lagiju isa gbe Jesus soke be ni ke Alléluia. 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 Et pour le corps Jésus, nous avons. D'accord, badoua et dada. Jésus, mon bonjour, mes questions. Dieu, c'est oui, nous. Bon, bon, et j'aime bien la team belle arame. Que ne me paye? Gbogbo oro koro ti an ti po sinu aye mi loruko Jesu oye mo jade ba igba meta lo gba bere arua loruko Jesu mo boju mi soke si o Jesu gbogbo ejo ti nbe lara e mo jade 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 loruko Emma Jade, loruko Jesu. Emma Jade, loruko Jesu. Emma Jade, gbogbo orokoro tin belara ni. Oru ahaka e jade. E jade. O soro. E jade. Jade lara. Jade lara man. Jade lara yan. Jade lara ise. Boboruha Jade Boboruha Jade Boboruha Jesu Unuawa Amen Koti yiyo kwe moti sofa Baro Kwe yiyo Yore yiyo waboro Aleluya Eka number 21 ye Okay meji gbogbo oru ahan tin be lara mi tin sise bi oru ejo asana wipe loruko mi ni won le emi Yesu asana niye agba oni challenge authority yen wa ye won ka bukula re amedada oh my God hallelujah Wọn tọ Mose wa. Wọn wi pe ati se. Ati gan Oluwa. Ati ba iwo Oluwa ati ba yin so. Aha. Ki o mu ejo won yi ku lodo wa. O se gbadura fun won. Oluwa wa wi pe ro ejo amubi na kan.
so ri ejo tin bu won jeun lo ro aworan re idele o fi ro fi sibi opa gigun kan olorun si apere ti jesu oluwa nbo wa si yes eni ejo ba busan eni ejo ba buje abi egbo mi o eni ejo ba busan ejo ni bu osan eni ejo ba busan yes ah o ti baje eni ejo ba busan to ba wo yoyi oro oro ejo to busan ye ajade e o le mo o ma lase ni mi ati ko pe amo yi lo mo be mi ti mo gba po lo ni orun Jesu ni mo le emi Jesu jade yes gbogbo oro ejo ninu aye mi gbogbo oro ejo oye jade bayi e jade bayi gbogbo nti awon alahan alahan awon ti eni ahan ejo ti won ni ti oro pamọ le nbe lahan won gbogbo nti e ti pe sinu aye mi loruko Jesu e jade bo ba le gbadun ku se oya gbadun a oruko la Jesu Kristo oye jade gbogbo oro ejo e jade lara mi loruko Jesu yes Ejadu loruko Jesu gbogbo oru ejo gbogbo ahan ejo ti pe ti po si mi lara loruko Jesu ejadu gbogbo oru ejo lara mi ejadu loruko Jesu ejadu loruko Jesu ejadu loruko Jesu jadu lara mi mo lu ase na ejadu loruko Jesu Jesu oluwa wa ami on gbadu abunse Oh, ti ti an pe loru ejo ni hallelujah in ti ara nu aye elomi won ni oba nkan re je ni ko se ki oba ahan buruku won ni oba nkan re je ati ba si anu ati ma je mu olohun amen fúra mi mo fọ ara mi fa ọmọbìnrin kan wọnú church ni ọdún ngba se bere church ah maru en ti se ngba jo wanu egbe kan na lagba latura e ti ma me so mo fẹ lu ọkan nu oro e ti ose ni hallelujah mo pade eleyin quality mo ni mo gbọ pe iwa atoko eja toro re mi na loko e oro oko re na mo so nijo ore mi na ni ngba bo la je kini kankan o so mo odo lo nje kan ngba na bi kan hallelujah mba ni ko ma wa si ibi lo fi wa lo ba de lo ba so ra re di lo ba so ra re di ah ale mba fe ri mi te ba koko ri e le ri mi yes be ba koko ri e le ri mi on lo ma so fun yin daddy us se around by an mama kan be loke bi yawo olowo ni mama ye pade mama yen ni nje mama pe ni bye bye o si gba apora o so ya apora to gba lori o ni ti o je ko nwo gbe fun o pe yawo yin ni mo ni ayawo mi ko o ni ama hallelujah a ri po fe hallelujah
a lo foko mi gba won nkan ntemi fun ara mi o se ri laye. Praise the Lord. O tu foko mi da ile igbe ile na ba npe ore ko de ko si agbe bi o se ward maid ri ni private hospital awon ward maid eh ma ward maid ni awon ti ma no le that baby. Ah, she meant if you mind obey, Baba, we found out what name, but have you ever told her to do it? God, why did you pay up power, my bee? Oh, Lord, you. But go on, be. I talk away. I talk away. Okay, to Lord, the man can't church in Banya. OTD. OTD. O ti di itakun to ti lo ma won kankan to pe e ba fi suru yanju e. Hallelujah. Njo Olorun ba nse awon ma jo baba ti mi gba yen. Do to gbowo lowo oyun. O ni ko wa ko si agbebi ni lodun. Ah. O wa gbowo orin se lowo yen. Ko ba yen ra orin se. Je wa fe jo sun mi. Se pe lagbaye sto nbe lenu ko fe o tun ko yan se testimony ogboro se kidi. Hallelujah. Ah ka be si re mi mi mo o ma bini yan mi ewon tan o anu mo ri gba o n to se to fe ran mi ewon re emi lo sori oke koyi mi ma yojo ti mu lo lu ori oke yen ni mo wa ti mo ti ri pe won wa folopa mu oko e won wa wa mi ki ngba mo kotan wa ni council le pastor won ni waju olodum bi mo se soka lori ke mba sare bon li tori mo ma iran mo ma awon iran ke so pe ti mba ti ri ah oh mba nbo ngba ma ti waju ta won be yen mo ti ba iro repete eyin te ba mama dare mama dare yen aburo oko re lo fe fun oko baba to fe ya dade yen o bi omo ri baba yen ti le 16 gba na ko se kini ko bi mo ri aburo re kan to wa je oga olopa n lo fe omo benin yen fun pe lo mo bo n toju egbon wa ni ko omo benin yen ma wa si church do lo n ba si ni aba bi mo omo yen lo boya bi omo odo kan o le mi le ran ti dada mo o sik imi o si nle ase ni ti gba ma lo so oluyoro won de so fun lo oluyoro wi pe ko se je lara omo kan lo mo wa kan fe je formula iyen bo ti yen bo ile iya agbe bi oran ni ogba lo niyan ba ni oun la bere je to won fo omo. Hallelujah. Ofo man kan jo oni wa gba kan jo keji bi se fo man ni ti jo keji tan lo mo ba ku omo ku o ti wa dari wo gan se be mi se nde bayi ba ni kin gbale baba omo yen lo mo si ranti loke nbi ba ti mo n gbe tori oke ba mo si gbe lona pastor na ni bo en toran ni boy en toran ni boy en toran ni boy be pe emi ki mo to se ngba ti phone o ti de ba time ti aburo ba o si to ti o gbo si olodun ti ngba olodun sa ba nte asa yanju e sugbon ma olodun o ti pa mo olodun already ti pa mo olodun madam. Hallelujah. Njan mo so wi pe mo lo mode yo. Mo wa de church mo ni e wojo mo tin pariwo ti mo tin pariwo eyin ijo gbon kankan oko re ojo mo staru kan ti an ma gbogbo ni mo ti pepe ko mo birin mo sise to ba sise lo ko se ko ni certificate ni owo. Da loni mo wa nso wi pe mo le po church ni oruko ba mo ati gbogbo en to ba fe tele
ati ki mo pe hallelujah bi mo ti fa gbadura re o awon oro to wa so ngba na ni awon oro buruku to so ikakan ose ko si le ise amen amen ni jo ta wan celebrate pe church n bo re pe ogbon asi ba wa se njo ta njo ni bete ta tun si rufin bete yen asi be lu n sesi ladugbo lojo kana e gbadua o sugba anu ni o lo ba lo kun akerubujo kesa kerubu aladua o han kerubu n se buruku gidi ni ase bi ben ni e be lo n gbe den ile ti pastor bandele n gbe loti hallelujah awon yen ga ma bon church ti ba n bon soru ngba mi awon ti ka to pe ngba igba kan emi gan gba ti soru ba bere mo to ku nle ngba te ba gbo oluje tan ni sin ni igboro se rin bo se wu awon kan gba te bo to gba to wa laji kan gba kan igba ba bere soru won se po ni mo ma n ba won lerun re ti o gbe agbada kana ma daruko mi atan boli kerubu e hallelujah ni loje won so oruko kerubu won kan lo onibu ore wo ise kan ni asebe won je ntun yen fun ojuba lo ke mo ni asebe ise kan ni asebe won la won pa no ke mo wa fe ko se bo fe ko gbadua awon abunisan awon ke mo pe awon ti an ni oru ejo la han igba ta lo nlo yi o e me mi mo ti n ba ri omo kan to ba ni asepo pelu e ti mo se man o fo mo kan ni emi ati e ki mo wi a o fo mo kan ni o tori esu ti mo ma ni esu bo so fun mo nti n ba tese bo odo ti mo ba fa ese n pada pe omi yo se we be yan ba konu e yo gbe lo ka pe oruko Jesu Oluwa to nti mo n pe ni oru ejo nbi ni gege bi ese be ni ta kale kan se so nu sam ye gbogbo awon oro odi ti awon eyan n so o n bibeli pe awon yen lo pe ni oro won da pe oro da bi oro e aha won da bi oro pa male in ti an ba fe nu so ba je ni praise the lord ki mo wi ya won e si sa ba loro ri lenu awon alahan pa male yen oro buku ni to wa gbadua oro wo ni ati po nu aye mi loruko Jesu Kristi o si ku nkan ti mo fi n pa mo lori oro e ijo ti akoko yen ba to gbogbo yin le ba yin lohun logo dada e ma po ye ke yin lohun logo gan mi o mo ru oro baje ti o soto olohun lo si ba mi se to ni a je iru odo ta je gba yen ba nile a ma so ba nile alaka alakoba ori be di mi ni sun si ngba ta jo wa lagbala njo kan baba yin na ba lori be di mi ri njo kan won ni sister lagbaja ki le nse lori be di ibra lagbaja e ti e be ba fe sona ba oni to la fe sona ta ni en ti o sise hallelujah ko si paro ngo sise lo to mo dupe lolorun ti o je nse kini mo dupe lolorun ti o je nse kise hallelujah awon ofura gba yen pe nwe nti o tire mo ni ore wa oloju ko kan to ti tori re ti mo lorun ti yen le ya ore mo so fun je ta yen mo ti pe omo yen mo ti ro omo yen pe omo yen so gudugbe oro omo kan to ku
oni ti aba nje baba oni lofa oni ama se oni aduru bi an se bi mato alelu oni ada kun se lagbaja mo ba soro ni be njo meni ti ki odu waye ngba ti o ti ma tin so lo won mama won o o mo won ma bo yo ti gboruko se se nbo ore ri ore eh se odu da sile se le nwi mo ni ni ah o nda won ma o nana ni bo so re alelu wa bo ni oro baba e se mo da ko baba e o ni baba mi bo lo si wa je ti da ba hun ah omo yen soro o omo benrin ma baye omo baye awon eyan je o omo baye awon eyan je o ki mo lo si o baye awon eyan je ga pupa o baye awon eyan je gan e wo eyin daddy mi oloju ko mu olo ojo to ba koru re o tanu ki mo wi oga kan ni bi to tin sise omo odo ni e ma yin daruko le ise yen ni odun yen lo iya la so won ope meji oloyi mo wo su hun dele oloyi mo wo su hun dele oni ti fi gba lowo won haleluya oya e ma po jade oru pamole ti nu aye oru awon alahankahan igba keta lo lo yen oro ki mo pe gboro awon alankan ti benu aye mi emi mimo oya pojo de gbadu ara un ko la jesus e bo ya pojade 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 moru ko jesus pojade Mimi ma po jade o ma soro sadu ana lo ngbai adu apojade na lo ngbai adu apojade na lo si gogoro koro ti ahan ka ti pesinu aye hi na mimi ma po jade gogoro koro ti ahan ka ti pesinu aye mu o jesu ile o ya pojade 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 ina mi memo o ya jade jesu oluwa wa ka to gbadu aye direct gan ka to sori ofe e tun ye gba gbogbo orokoro ti ahan kan ti po aye se bi tejo ba buyan san oro ni ma po si la ni bibeli fi ahan awon kan we oro ejo o fi ahan awon kan we oro ejo alelu amen e pe oruko jesu oluwa to gbogbo orokoro ti ahan kan ti po si mi la no kesi ko won gbenu se ola bayi ma po iyan ko alelu gbogbo orokoro ti ahan kan ti po mo so fun ni ose to lo mama kan ni olomi bi an se fi ahan ka han so me da mu go oni gba omo yen wa keke la buro baba re tan mu mara ngba tan ko lo le an ko ma san nikan nbe iwo ti ese se bi amugo bi eleyi oni ko te ba fe bo omo yen wi iwo se se bi amugo bi eleyi lo nba so di jamo lowo njo kan pe e ma gba pa mo la amugo mo lojo tin soro yen fun mi to nwo na abayoki omo yen ti di amugo gidi won ti po an kan ti po orokoro sinu aye e gbadura
toma gbadura toma jara male bai man koro ti an ka ti posimila gbogboro koro